Good evening, the evening news. I am Omotayo Adebodun. President Muhammadu Buhari has described the United States as Nigeria's main trading partner and one of Nigeria's most important diplomatic partners. This is said underscore the need for concerted effort to increase the volume of bilateral trade. Mr. Femi Adesina, the president's spokesman, in a statement said President Buhari stated this at a meeting with the Business Council for International Understanding at the Nigeria International Economic Partnership Forum held on the margin of the 77th UN General Assembly in New York. The Nigerian leader told the gathering that in 2020, Nigeria exported over $1.69 billion worth of goods to the United States, adding that these exports were primarily made up of crude oil and other petroleum products. President added that Nigeria's capability is not just limited to the oil and gas industry, but varieties of other sectors that hold notable potentials as the largest economy in Africa, with over 200 million strong consumer markets that is known, and a range of attractive opportunities in sectors such as agriculture, healthcare, light manufacturing, infrastructures, among others. According to him, Nigeria is open to deepen collaborations with BCIU and pledged his administration's continued commitment to maintaining an enabling business environment that is friendly to foreign investors. The Federal Inland Revenue Service has cautioned ministries, departments, and agencies of government against the appointment of consultants and concessionaries to collect taxes due for the federal government or any of its agencies, as the FIRS is the sole agency of government saddled with the responsibility of tax collection. In a public note it issued and signed by its executive chairman, Muhammad Nami, the FIRS accused some MDAS of including functions of assessment, collections, accounting, and enforcement of taxes and levies in their agreement with concessionaries and consultants. The notice also stated that while Section 12, Subsection 4 of the FIRS Establishment Act has provided that the service may engage consultants, accountants, or other agents to carry out the certain functions on its behalf, the law has expressly prohibited the carrying out of assessing and collecting tax by consultants. The executive chairman, FIRS, further cautioned MDAS, who were in the business of appointing consultants for tax assessment and collection, that they were not just acting against the letters of the law, but were committing offenses that were punishable under the FIRS Establishment Act as amended. The First Lady of Nigeria, Aisha Buhari, and other top women in Africa has launched a call to action to promote equal participation of women of all ages in peace building and decision making at all levels. It was reported that the women launched the action at the event in New York on the role of young women and girls in advancing peace and security, promoting a culture of peace and fragile settings. The high-level event was organized by the African First Lady Peace Mission on the margin of the ongoing 77th section of the UN General Assembly. Mrs. Buhari, the president of the organization, led other top women to call for action on women's participation in peace building, and it was signed by the First Lady of Burundi, Mrs. Angelina Nishimiyai. On behalf of the African First Ladies, the First Lady of Ivory Cote d'Ivoire was Mrs. Dominique Ouattara, also witnessed the signing of the declaration after it was read by young woman peace builder, Mrs. Ndaje Afoto. In her remarks, a representative of young women, Mrs. Afoto, involved in peace and security for the Sahel, spoke about the crises and challenges young women face in Sahel. Rivers Governor Nyesom Wike has recalled how the presidential candidate of the People's Democratic Party, PDP, Atiku Abubakar, and the former Senate President Bukola Saraki rebuffed former President Goodluck Jonathan's plea to rescind their decision of leaving the party in 2014. Governor Wike, who stated this during a
Media chat at the government house in Port Harcourt said the Sokoto governor Aminu Tambuwa was among those who emulated Jonathan after the 2014 convention, as they insisted that it was the turn of the North. He said the party constitution contained provision for zoning of elective and party position, but lamented that some people were doing everything within their powers to manipulate the system. He said there shall be zoning of party and elective offices. The chairman of the Independent and Anti-Corrupt Practices Commission, ICPC, Professor Bolaji Owasonye, has decried the alarming rate of diversion of public funds in the country. Speaking during a 2-day capacity building workshop for members of the House of Representatives Committee on Anti-Corruption, he remarked that the illegal act is carried out through revenue receipts and expenditure in the affairs of governance of the country. The anti-graft chief, who did not mention the stolen monies involved, also condemned illicit financial flow, misappropriation of funds, and budget padding in the country, stressing the need to confront corrupt practices headlong. He warned that if citizens did not deal with the ethical issue of corruption, it would further impact negatively on the country, stating that Nigeria was never in short supply of anti-corruption legislation, but in short supply of integrity. He noted that the menace of corruption had been worsened by high-level hypocrisy in the country. According to him, the CBN, the Bureau of Public Procurement, and the Federal Competition and Consumer Protection Commission, along several regulatory agencies, are all anti-corruption gatekeepers. Death has been described as inevitable for all mankind, irrespective of age, status, or religious inclination, as there is need for man to assess his or her life and do the will of God. Pastor Michael Olatoji stated this at the funeral outing and burial service of late Mr. Adewale Akinyemi. In his words of admonition at the burial of late Mr. Adewale Adeyemi in his residence at Ikpetumodo, the officiating pastor maintained that whatever a man sow shall be reaped, adding that there is need for every man on earth to strive to serve God with whatever they have. Pastor Olatunji, who enjoyed all to live their lives as if death is closer, noting that the world is like a marketplace which must close at a particular period in time. The cleric, who appreciated God in the life of the deceased, noted that a lesson to learn in the life of late Mr. Akinyemi is the spirit of humility. He enjoyed all to always do things according to the words of God, adding that what is certain is that there is life after death for all mankind. And now to sports. Super Eagles head coach Jose Pizarro has stressed that he hopes to win the 2023 African Cup of Nations for Nigeria. The next edition of the AFCON is built to be held in Cote d'Ivoire. The Portuguese tactician in June had promised to bring smiles to the faces of Nigerians by winning the long-coveted trophy after the country last won it in 2013 under the guidance of late Stephen Keshi. Speaking ahead of Nigeria's international friendly against Algeria, Pizarro said the friendly game will put his team in shape to win the next African Cup of Nations tournament. The 62-year-old also gave an update on the injury of Leicester midfielder Wilfred Ndidi after the player was ruled out of the international friendly with Algeria. And on the foreign scene, the UK new government today unveiled multi-billion pounds measure aimed at supporting household and business hit by the highest inflation in decades. Finance Minister Kwasi Kwarteng, fresh from being appointed by new Prime Minister Liz Truss, will deliver a budget package. Kwarteng also said he would scrap a tax on the salaries recently implemented by his predecessors Rishi Sunak and will review the cost of the new government's plan to cap energy bill for household and businesses. It comes on the back of England's warning that Britain is slipping into recession as rocketing fuel and food prices takes their toll. Britain in April hiked the salary tax to help fund social care, but this will be reversed in November. And that ends the evening news on OSBC TV. Join us at 7 for the major report. Good evening.
ìpínlẹ̀ Ọ̀ṣun ti dòṣùpá ó máa rorò. Òṣùpá rẹ̀ tó lé òkú má ṣe wọ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣun ti dòṣùpá ó máa rorò. Òṣùpá rẹ̀ tó lé òkú má ṣe wọ̀. Oyètọ́lá dòṣùpá ó máa rorò. Òṣùpá rẹ̀ tó lé òkú má ṣe wọ̀. Adégbóyèga dòṣùpá ó máa rorò. Òṣùpá rẹ̀ tó lé òkú má ṣe wọ̀. Ìlérí Olúwa dòṣùpá ó máa rorò. Ewé ńlá rẹ̀ kò ní padà rú wẹ́wẹ́ o. Ìlérí Olúwa dàràbà ńlá kò máa níwò. Ewé ńlá rẹ̀ kò ní padà rú wẹ́wẹ́ o. Omi tuntun rú ẹja tuntun yí wọnú omi ìgbàlásọ ìgbàlẹ̀wò ìgbàlódéré kókò nílé Ìlọrin àsìkò tọ̀gbẹ́ni Gbóyèga Oyètọ́lá la wà nípínlẹ̀ Ọ̀ṣun yìí o lórí ètò Ọ̀ṣun dòṣùpá la ó ti máa mú ọ̀kan òjọ̀kan akitiyan ìjọba Oyètọ́lá wá fún yín lórí rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun OSBC rédíò àti OSBC TV ẹ̀yin ẹ sá ti darapọ̀ má tọ́kùn ètò Ọ̀ṣun dòṣùpá Abọ́sẹ̀dé Alóńgẹ́ ní gbogbo ọjọ́ sátidé lórí rédíò àti tẹlifíṣàn Ọ̀ṣun láago 6 àbọ̀ ìrọ̀lẹ́ 6:30 PM Ọ̀ṣun dòṣùpá ètò tó ń tàn mọ́lẹ̀ sákitiyan ìjọba gómìnà Gbóyèga Oyètọ́lá ni. ẹ kúrọ̀lẹ́ ìròyìn ìrọ̀lẹ́ la mú wá fún yín. Kamil Abdulrahim oníròyìn ni. Ààrẹ Muhammadu Buhari ti ṣàpèjúwe ilẹ̀ Amẹ́ríkà gẹ́gẹ́ bí alátìlẹyìn àti alájọṣepọ̀ pàtàkì tó dúró lórí ọ̀rọ̀ okòwò. Bákan náà ló ṣàlàyé lórí ìdí tó fi ṣe kókó àjọṣepọ̀ lórí ọ̀rọ̀ okòwò láàrin orílẹ̀-èdè méjèèjì kó túbọ̀ yí dandan sí i. Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà tó jẹ́ agbẹnusọ fún ààrẹ ló ṣe ìdí mímọ̀ tó ṣàlàyé pé níbi ìpàdé pẹ̀lú àwọn olókoòwò lágbàáyé ẹlẹ́ẹ̀kẹtàdínlógójì irú ẹ̀ tó wáyé ní New York láàrẹ Buhari ti fìdí ìdí múlẹ̀. Ààrẹ orílẹ̀-èdè yìí sọ fáwọn tí wọ́n péjú síbi ìpàdé náà pé orílẹ̀-èdè Nàìjíríà ti kó ọjà tó dín díẹ̀ ní bílíọ̀nù $2 lọ sí ilẹ̀ Amẹ́ríkà lọ́dún 2020. Ó fi kún pé àwọn èròjà náà ni wọ́n rí látara epo rọ̀bì. Ó fi kún pé kì í ṣe epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì nìkan lórílẹ̀-èdè yìí lè pèsè pẹ̀lú àlàyé pé àìmọye àwọn ẹ̀ka míì tó tún láwọn èròjà tílẹ̀ yìí lè fi ṣọwọ́ sílẹ̀ Amẹ́ríkà bíi ẹ̀ka iṣẹ́ àgbẹ̀, ètò ìlera, àwọn nǹkan amáyédẹrùn àtàwọn èròjà míì. Aya ààrẹ orílẹ̀-èdè yìí arábìnrin Aisha Buhari àti àwọn obìnrin tó ti làkùnlàkà nílẹ̀ Áfíríkà ti pè fún ìgbésẹ̀ akin láti lè jẹ́ kí àwọn obìnrin náà kó máa kópa tó jọjú nídìí àtijẹ́ kálàfíà ìjọba lẹ́lẹ́kàjìká. Ìròyìn fi yé ni pé àwọn obìnrin náà ló ṣàgbékalẹ̀ èyí níbi ètò kan tó wáyé ní New York ní tí wọ́n pe àkórí rẹ̀ ní ojúṣe àwọn obìnrin àti àwọn ọ̀dọ́bìnrin níbi àmúgbòòrò àlàáfíà àti ìfẹsẹ̀rinlẹ̀ ètò ààbò. Ètò náà láya àwọn ààrẹ ilẹ̀ Áfíríkà gbé kalẹ̀ níbi ìpàdé àpapọ̀ àjọ ìṣọ̀kan àgbáyé tó ń lọ lọ́wọ́. Arábìnrin Buhari tí ṣe olórí àjọ náà ló ṣáájú àwọn ìkàn lóbìnrin láti pè fún jíjẹ́ káwọn obìnrin náà kó ní ipa tí wọ́n ó máa kó nídìí àti ṣàmúgbòòrò àlàáfíà. Èyí tá a ya ààrẹ orílẹ̀-èdè Burundi arábìnrin Angeline Dàsímè buwọ́lù lórúkọ àwọn akẹgbẹ́ rẹ̀ yòókù. Lára àwọn tó tún fojú sí mẹ́rin bí wọ́n ti buwọ́lù ìlànà ọ̀hún láti rí aya ààrẹ orílẹ̀-èdè Côte d'Ivoire arábìnrin Timi Kratara lẹ́yìn tí adarí kọ àwọn obìnrin tó ń pè fún àlàáfíà ìyún peace builder arábìnrin Dagade àti àwọn yòókù náà wà níbẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ aṣojú àjọ àwọn ọ̀dọ́bìnrin náà nílẹ̀ Áfíríkà
arábìnrin Aftov láwọn gbé ìgbésẹ̀ àlàáfíà náà lọ́nà àtijọ́ kí ètò ààbò kó ráàyè fẹsẹ̀ nílẹ̀ kí wọ́n sì borí ọ̀kan ìjọ̀kan ìpèníjà tó ń kojú àwọn obìnrin yíká àgbáyé. Nígbà tó ń fèsì, arábìnrin Stevana Glabene ti ṣe àtẹ̀lé olùdarí àgbà fún ẹ̀ka ètò ẹ̀kọ́ nínú àjọ ìṣọ̀kan àgbáyé sọ pé ojúṣe gbogbo èèyàn lọ́rọ̀ àlàáfíà jẹ́. Arábìnrin Gianni wá sọ pé ó ṣe pàtàkì báyìí fún gbogbo àwọn èèkàn tí wọ́n jẹ́ obìnrin láti fọwọ́sowọ́pọ̀ nídìí àtisọ́nà bí àlàáfíà yóò ṣe jọba nílẹ̀ Áfíríkà nítorí pé ibi tí àlàáfíà bá wà lè dàgbàsókè tí máa ń rẹ́sẹ̀ wálẹ̀. Àjọ tó ń rí ṣètò ìpawówọlé lábẹ́lé ìjọba àpapọ̀ ti rọ àwọn iléeṣẹ́ ẹ̀ka àti lájọlájọ ìjọba pé kó yéé máa gba àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti ìta fún ètò gbígba owó orí fún ìjọba àpapọ̀ tàbí lájọlájọ ìjọba yòówù nítorí àjọ FIRS nìkan lájọ ìjọba tó lẹ́tọ̀ọ́ láti máa gba owó orí ìjọba àpapọ̀. Nínú lẹ́tà tí alága àjọ náà Mohammed Nami fọwọ́ sí làjọ tó ń rí ṣètò ìpawówọlé lábẹ́lé tìjọba àpapọ̀ ti nàka lébù táwọn ẹ̀ka ìjọba kan fún bí wọ́n ṣe ń gba owó níbàámu pẹ̀lú àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ náà. Nínú lẹ́tà náà ló ti fi abala òfin 12 tó sì dásílẹ̀ àjọ FIRS èyí tó sọ lásán pé àjọ náà nìkan ló lẹ́tọ̀ọ́ láti gba àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn olùṣirò owó àti àwọn aṣojú míì láti máa ṣe àwọn ojúṣe kan lórúkọ àjọ náà. Bákan náà lòfin náà tún sọ ibi tí iṣẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ náà dé lórí ètò owó orí gbígbà. Alága àjọ FIRS tún kìlọ̀ fáwọn iléeṣẹ́ àti lájọlájọ tí alábọ́rún ti dẹ̀wù fún nínú gbígba àwọn akọ́ṣẹ́mọṣẹ́ fọ́rọ̀ gbígba owó orí pé ṣíṣe bẹ́ẹ̀ tako òfin tó sì jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá lábẹ́ òfin ìdásílẹ̀ àjọ náà. Ẹ ṣe orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Alága àjọ tó ń fẹ́ràn máwọn tí wọ́n pa wọ́ọ̀lù ní pọ́npọ́ àtàwọn ìwà àbàjẹ́ míì ọ̀jọ̀gbọ́n Abọ́lájí Ọwásànyí ti bẹ̀rẹ̀ àtẹ́lu bọ́rọ̀ jíjí owó òòlù tí ń fojoojúmọ́ pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tó ń sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ méjì fáwọn ọmọ ìgbìmọ̀ tẹ̀kótó ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórí ìgbógun ti ìwà ìjẹbánu. Ó ṣàlàyé pé ipa sípayọ́ ń wáyé nínú àwọn ètò ìpawówọlé àti owó tíjọba ná lórílẹ̀‐èdè yìí. Alága àjọ ICPC ẹni tí kò sọ pàtó owó tí wọ́n ń jí kó àmọ́ tó bẹ́ẹ̀ lọ àtẹ́lu ọ̀nà tó fi ń jáde láìsí àkọọ́lẹ̀ tó mọ́yán lórí àti títọwọ́ bọ àbẹ́ ètò ìṣúná lórílẹ̀‐èdè yìí. Ó tẹnumọ́ pàtàkì gbígbógun ti ìpèníjà náà. Bẹ́ẹ̀ ló kìlọ̀ pé báwọn ọmọ orílẹ̀-èdè yìí kò bá yé máa lọ́wọ́ nínú ìpàsípààyò owó àti ìwà bàjẹ́ yóò padà máa mú ègbò ẹ̀yìn bá ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bó ṣe wí, báńkì àpapọ̀ ilẹ̀ yìí, àjọ tó mójútó ríra nǹkan àlòjọba tó fi mọ́ àwọn àjọ míì ni wọ́n jẹ́ alájọṣe àjọ yìí tí wọ́n jẹ́ alájọṣe fọ́rọ̀ ìgbógun ti ìwà ìjẹbánu. Ọ̀jọ̀gbọ́n Ọwásànyí wòye pé ìdáàpà àti mímáa ṣe àwọn àkànṣe iṣẹ́ kan tí kò nítumọ̀ wà lára ohun tó mú kíwà ìjẹbánu kó máa pọ̀ sí láwùjọ. Gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ti mú wá ṣèrántí bí olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party Atiku Abubakar àti olórílẹ̀ asòfin àgbà nígbà kan rí sẹ́nẹ́tọ̀ Bukola Saraki ṣe fetí palaba àrọwà ààrẹ àná nílẹ̀ yìí ọ̀mọ̀wé Goodluck Jonathan pé kí wọ́n má sì fi ẹgbẹ́ PDP sílẹ̀ lọ́dún 2014. Gómìnà Wike ṣe lásìkò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn nílé ìjọba tó wà ní Port Harcourt. Ó ṣàlàyé pé gómìnà ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwa wà lára àwọn tí wọ́n ṣe yẹ̀yẹ́ Jonathan lẹ́yìn ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà lọ́dún 2014 fún bó ṣe fárígá pé apá àríwá lọ́gbọ́n ipò ààrẹ sún kàn nígbà náà. Ó ní òfin ẹgbẹ́ fàyè sílẹ̀ láti pín ipò ní ẹlẹ́kùnjẹkùn àmọ́ ṣá àwọn èèyàn kan ló ń lo ipò agbára tí wọ́n ní láti yí ìlànà ẹgbẹ́ padà. Gómìnà Wike wá ní ó yẹ kí ẹgbẹ́ kó lè pín ipò ní ẹlẹ́kùnjẹkùn. Ìránṣẹ́ Ọlọ́run kan nílẹ̀ yìí Pastor Michael Ọlátúnjí ti ṣàpèjúwe ikú bíi ohun tí gbogbo ẹ̀dá lókè ìpè yóò tọ́wò lọ́jọ́ kan láì wo ọjọ́ orí, ipò tàbí ẹ̀sìn tí kálukú bá wà ṣe. Nítorí náà ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá láti gbé ìgbé ayé rere
kó sì máa tẹ̀lé àṣẹ ọlọ́run ọba. pásítọ̀ látúnjí sọ èyí di mímọ̀ níbi ètò ìsìnkú olóògbé adéwálé akínyẹmí nínú ìwàásù rẹ̀ níbi ìsìn olóògbé náà tó wáyé ní ilé rẹ̀ nílùú ìpítúmọdù. pásítọ̀ látúnjí sọ di mímọ̀ pé gbogbo ntẹ́dà bá gbìn pátá ni yóò ká, pẹ̀lú àfikún tó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá tó wà lókè ìpẹ́ láti sin ọlọ́run pẹ̀lú gbogbo tó bá ní. pásítọ̀ látúnjí wá rọ gbogbo ẹ̀dá tó sì wà láàyè pé kí wọ́n ó máa ṣe gbogbo nǹkan tó bá tọ́ àti léyìí tó yẹ, kí wọ́n ó sì rántí wípé wọ́n ti ń súnmọ́ bòjì nítorí pé ọjà láyé lọ́jọ́ kan ni yóò sì tú. ìránṣẹ́ ọlọ́run náà wá fẹ́mi ìmoore hàn sí ọlọ́run fún ìgbé ayé tó lóògbé ètò ṣàpèjúwe gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún gbogbo ẹ̀dá nítorí pé olóògbé akínyẹmí ṣiṣẹ́ sí ọmọnìyàn. ó wá rọ àwọn tó wà níbi ètò náà láti ṣe níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́run pẹ̀lú àfikún pé lẹ́yìn ikú ìdájọ́ ló kàn. adarí ikọ̀ agbábọ́ọ̀lù super eagles ilẹ̀ yìí OSBC ti fi dáwọn èèyàn orílẹ̀-èdè nàìjíríà lójú pé ikọ̀ tó ń darí yóò gba ife ẹ̀yẹ ilẹ̀ áfíríkà tọdún 2023 nígbà yìí tí àjọ afcon kéde pé orílẹ̀-èdè cote d'ivoire ni yóò gbàlejò ìdíje náà. ọmọ orílẹ̀-èdè portugal náà ló ti kọ́kọ́ ṣèlérí lóṣù kẹfà ọdún yìí tó gba ipò náà láti dẹ́nifẹ̀kẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí nípa dídá ife ẹ̀yẹ náà tó wọ orílẹ̀-èdè lọ́dún 2013 gbẹ̀yìn lásìkò tí olóògbé stephen keshi wà ní inú ikọ̀ náà padà. nígbà tó ń sọ̀rọ̀ ṣáájú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó ń bọ̀ láàrin ikọ̀ orílẹ̀-èdè yìí àti ojúgbà ìrìnlẹ̀ algeria, ọ̀gbẹ́ni tẹ̀sẹ̀rù sọ pé ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ yóò mú kí ikọ̀ ọ̀hún kó dúró re nígbàradì fún ìdíje afcon tó ń bọ̀. lónìí ni ìjọba ilẹ̀ gẹ̀ẹ́sì yóò ṣe àkójọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù pound láti fi ṣàtìlẹ́yìn fáwọn ilé àti okòòwò tí owó orí oúnjẹ gbẹnu sókè láti bí ọdún díẹ̀ sẹ́yìn ṣàkóbá fún. mínísítà fètò ìṣúná nílẹ̀ gẹ̀ẹ́sì kwasi kwantek ti olóòtú ìjọba ilẹ̀ gẹ̀ẹ́sì tuntun ṣèyàn nírètí wà pé yóò ṣàgbékalẹ̀ àbẹ́ ètò ìṣúná fún àkànṣe ètò tí yóò wáyé ọ̀hún. bákan náà ni kwantek tún sọ pé òun yóò pa owó orí rẹ̀ lára ìlànà owó oṣù tẹni tó gba ipò lọ́wọ́ rẹ̀. ọ̀gbẹ́ni rishi sunak ṣètò tẹ́lẹ̀. bákan náà ni yóò tún ṣàlàkalẹ̀ ìgbésẹ̀ tuntun tíjọba fẹ́ gbé kalẹ̀ lẹ́ka ìpèsè ohun àmúṣagbára fáwọn èèyàn àti olókoòwò. ìròyìn ìrọ̀lẹ́ wa fún ti tàkókò yìí kò jù báyìí rẹ̀ pàdé wa láago 8:30 alẹ́ nígbà táwọn mú àkójọpọ̀ ìròyìn wa fún yín títí ìgbà náà. ẹ kú ojú lọ́nà.